Ọjọ́ tá a bá bímọ tuntun àti bí àtọmọ méjèèjì ni mò ń wá sáyé o. Ṣùgbọ́n lọ́jọ́ tọmọ tuntun bá ti délé ayé, ọmọ á lọ lọ́tọ̀, á sì ṣèbe. Ìyẹn ni wípé ìbí padà lẹ́yìn ọmọ. O, ibi ìdààmú wàhálà, orí burúkú àṣenù, àìríjẹ àìrímu, mo ló máa dẹ̀yìn lẹ́yìn gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní láti wo fọ́nrán yìí tẹ́ dẹ̀ lè kọ́mẹ́ǹtì àmì. O, ibi ọmọ ní sinimá tá a mú wá fún yín lọ́jọ́ tòní. Tí ẹ bá wá ń wò wá fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, ẹ má gbàgbé ẹ kàn bá wa tẹ subscription button àti notification bell, ẹ thumbs up, ẹ comment ká lè jọ máa gbádùn ara wa. Àwọn òṣèré ńláńlá ló wà nínú sinimá yìí. Àwọn bíi màmá wa màmá Rainbow, ẹ̀rípágbò òṣèré ní Adunni, olóògbé Murphy Àfọlábí, Yomi Fabiyi àti bàbá Yinka Quadri. Gbogbo àpáta ló wà nínú sinimá tí a mọ̀ sí Ibi Ọmọ. Yomi Fabiyi àti ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ Murphy Àfọlábí ló ti bí ẹni ṣe pé àtàpátá dìde ni wọ́n o. Ṣùgbọ́n nínú sinimá yìí àwọn méjèèjì ò bá tara, ìjà láàárọ̀ ìjà lọ́sàn-án ni. Ṣùgbọ́n ṣàkóso mi rí ni wípé èyí tó jẹ́ àbúrò èyí tí ṣe Yomi Fabiyi, ó máa ń rí àwọn oore ọlọ́kan òjọ̀kan nínú eléyìí tó ti rí oore ńlá tó sọ dé èèyàn. Ṣùgbọ́n nínú èèyàn tó jẹ́ tó wá padà wá dẹni ilẹ̀ táàtì ìmọ̀ tó fà á, máa wọnú apá kejì. Kí n tó sọ́jù, ẹ sáré lọ sí ìkànnì YouTube, ẹ tẹ Yorùbá Plus síbẹ̀. Tẹ bá ti rí Yorùbá Plus, ẹ tẹ̀ síbẹ̀ Ibi Ọmọ. Ó máa gbé jáde fún yín. Ẹ̀já jọ wò kájọ sọ̀rọ̀ lé lórí. Ìṣòro wo ló lè wà láàárín Yomi Fabiyi àtẹ̀gbọ́n ẹ̀ tí wàhálà ìfi wá pọ̀ tó bẹ̀? Yomi Fabiyi tó wá dolówó tán, ìyá ò mọ̀ gbà láti jẹ oúnjẹ ọmọ. Ìyá ní owó ẹ̀jẹ̀ ni, torí ó yà wọ́n lẹ́nu látàrí wípé Yomi ò sọ ìpìlẹ̀ owó pé òun rí nǹkan kan nínú odò ló ń lọ sọ́dọ̀ owó àlùmọ́ọ́nì ńlá kan lórí, ló sọ́dọ̀ owó sọ́dọ̀ lọ́rọ̀. Kò jọ̀wọ́ fún bàbá àbí ìyá, kò sì jọ̀wọ́ fún ẹ̀gbọ́n. Àtàrí èyí wọ́n lówó ẹ̀jẹ̀ ni ó ná. Ó ti gbà kámú o, ó move on, ó pàdé Adunni, ó disguise bí ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́ kó lè rí i pé òun ráyà rere fẹ́ o. Adunni náà ò sì wá kọ̀ wípé ó lówó lọ́wọ́ àbí ò lówó lọ́wọ́. Ìyẹn gbà pé kádàrá ni ohun gbogbo, ó ń ṣe tọ́lọ́run ràn fún Yomi Fabiyi. Yomi Fabiyi wá wò pé àsìkò tó láti fẹ́ ìyàwó, ó propose, ó nara pẹ́ fún pé bí mo ṣe jẹ́rìí ìyàwó fárígáwé láéláé. Ẹ̀tàn ló fi bá mi lò, selfishness náà ń pè yẹn, ìmọ̀tara ẹni nìkan ni. Ó wá farapamọ́ fún mi. Ẹ wò, ẹ má jẹ́ ìsọ́jù, lọ sí Yorùbá Plus, Ibi Ọmọ ni ó wà níbẹ̀. Tó bá wá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ́yìn wá àǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ kàn bá wa ṣe kí ni, ẹ bá wa tẹ subscription button, kẹtẹ notification bell, tí ó náà gbogbo àti review tàbí tí apá kejì sinimá ìbá ti jáde, ẹ máa láǹfààní láti mọ̀. Ẹ ṣé púpọ̀.